to bade na temi o abodna o olori o lulu pijami ota to bade na temi o abodna o olori o lulu pijami Deju, what are you doing here? You are coming out of my bedroom? Jesus Christ. Papa Guyega. Deju is coming out of my bedroom. I thought you have gone back to Nigeria to see your husband. What are you doing here? I'm talking to you. What? You want to rip my dress? Yes. I will tear your dress if you don't answer me. What are you doing here? In my bedroom. I'm talking to you. See, if I give you a hot slap, you will think you're being hit by a truck. Papa Goyega, what is going on? Huh? Did you? In my bedroom? Jesus, what is going on, Daddy Goyega? Huh? Jesus. Jesus. What type of a terrible nightmare is this? Deju. Deju with my husband again. But I thought, but she has come home to be with her husband. Ah, no. No, Lord. No, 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 no. Lord Jesus. No. Jesus. Yes. Hello. Who is this? Emma Kojometa. Hello. Hello. Talon Soro. Ha. So fast. Eti agbagbe ohun wa niyan. E tun mo ohun wa mo. O ga o. Wait. Dedun. Dedun ke? Yes now. E ti le bere wa mo. Ah. Ki lo de? Ha. Dedun. Bawo ni? Eku ojo meta awon boda nko brother wa o se ti mi o ba pe yin eyin o ti e le pe wa e ti agbagbe wa niyan o ga o ma binu how is everything over there in Nigeria? We are all doing fine. Awon mo nko emi ma ti da gbogbo won si boarding house o o ga o iwo ati brother le wa nle bayi ohun wa ni badan emi wa labuja. Ah, kilo de te fin gbelo to bayi ise wa opapo ni a sa jeun mo nse project kan labuja ni. Iru project wo ni e? Is it an international project? Oh yes, it is an international consultancy service. Iyawo yin ko. Ah, awa dada, everyone is fine, everyone is doing well. Mommy boy ganko won ise ni won travel kakiri fun official corporate assignment bayi o ga o. Bawo lo se gbo? Gbogbo ohun to n sele ni Dallas la wa gbo labuja ni bi se bi in the last 2 weeks San Francisco no wa. How did you know all this? Awon office to tin sise ni o fi lorun sile o. In fact won tun sese so di group corporate manager ni. Wow. Ipo nla niyan o.
group corporate manager. Wow, that is huge. She does a lot of travelings and supervisions across many states. Well, can you call me back later in the evening? There's something I wish to discuss with you. Is that so? What is it? That will be 5 a.m. Nigerian time. Sure. I will call you back. It'll be 11 p.m. Dallas time. Is that okay? Okay. I'll be waiting. Bye. Thanks. Thanks very much. Greetings to your husband and the children. Hello, Lady Bawuni. I'm okay. Are you done with the seminar for today? Yes. We are on a break. The next session is in 30 minutes time. I just had a bad dream this morning, and it was frightening. Well, I don't like all these bad dreams you are having all the time. Well, is it my fault? Did I go to the mall to buy a dream? I am not saying it is your fault, but I just don't like dreams that will not give us peace. I believe the Lord has given us a prayer point. All right. What dream did you see? Honey, I dreamt Dedun came to our house. And she came out of her bedroom. What? God forbid. What did she go there to do? When I confronted her, she pushed me away and she walked out of the house. But Dedu is already in Nigeria. How can she come out of her bedroom again? I reject that in Jesus' name. And one more thing. What is it? I saw you coming out of the bedroom after her waiting. You see what I mean? Lady, may the Lord deliver you from terrible, unrealistic dreams. I came out of the room after her, sweating. And you didn't ask me what I was doing in the room. I've said it. These dreams of yours will cause great havoc in this house. Daddy Boyega, do you mean whenever I see anything, I shouldn't call you again? Even if it is a wrong one. It is wise I inform you. Yes, you are right. But I'm not always comfortable with all these bad dreams of yours. I believe they are prayer points for our family. Well, I'm beginning a 3-day fasting and prayer tomorrow. Will you join me? Ha. No. Me? Me that I'm just recovering. Recovering from what sickness? Headache and pains all over my body since you traveled. Oh, I'm sorry. How are you eating? The freezer. You are forgetting? I have enough to last me till you come back in 2 weeks' time. Deborah will also be back home from our excursion by next week. Yes, I call her too to check on her. The whole team will be at Niagara Falls tomorrow. They're having a nice time. I believe she's enjoying herself. But don't forget to lift our family up in prayer. It is very, very important. All right. Take care. Fasting. King King, you? Ba, emi o mi lo nsoro. Igba ro ni si oloje. Won la bi olowe. Oko o we yi wo won la kere igbe ta fi ran olomi ko bo pada wa sile mo a ti pon lo ti fa pe ta fi ndana won lo ti yi konko so merupe won lo ti so ta wa eleye o ti so de ni aye si a fa pe dana ta ni so so be olomo ta ta ran si ona wi be iya mo gba alateyo lejigbo na wi be won le ran igbe ta fi ran se si o oko o je ale popu pata fi ranse so pe ko mu won lo mu won lo oko o wi po segbe eleye lajibogun mo
emi o bu we ti odo lo nba soro alaga gbogbo obi ma won eleye laji gbogbo be siro oni pele mo apele titi dede ifun lo wa ba o igide eru lo ran mi wa adiro oja eruku lala agbeji loko ona gerege ageju odo oya kinkiyun idele le ko ka lo si pade awon eleye ipo ye re ti sofo lawuja awon eleye a o ti fe lomi idipo re kinkiyun idele le Ajibogun titi de ifan iwo lo npe mi abi Jesu igide eru lo npe o eruku lala agbeji loko ona gerege agidi odo awa to laye eleye tutu awa to laye eleye pupa awa to laye eleye fufu awa ajiti da loganjo owa rojo tiro ti ori ni ko mo ni kinkin o ide lile Jesu ki mo eje Jesu ki tun wa mo jeje ku je kiri mo ti yo kini so ku so do nso lenu yi o ti yo bi ti bawo mo ti jeran ara Jesu mo tun godo jeran ni padi awon ajemo mo ti mo eje Jesu mo tun godo mu eje ni padi awon ajemo eran ara Jesu ati eje re ti yo mi o mi aye ni mo mu debi o ni aye ni mo la debi mo jo bi aduro awon iya mi osoro mo niga mo we ni na gba awon alalele ki n to wa jise fun won kinkin mo wi fun won e do giri mo loko mu ko je
Ami wa gbo guti awon tin gbo guti ni. Ki ija fun awon tin ba ni ija. Di asa ati apatamu ki o si dije fun iranlowo ni. Fa oko yo pelu ki o si de na won tin se inu bi ni si ni. Wi fun oko mi pe emi ni igala re. Ki won ki o damu ki a si ti awon tin wa okan mi loju. Ki a si mu won pada. Ki a si ja won awon tin gbero ipalara ni. Ki won ki o da bi iyan ko ninu afefe. Ki agele Oluwa ma le won ni oruko je. Jesu Olori Ogun o Hello. Yes. Check your phone. You will discover you've missed a million phone calls. So it's either you ignored my calls or you deliberately shut down your phone just because of me. So I had no choice but to call your secretary. Dedun, I did not shut down my phone. It was muted because of the work I'm doing in the office. Have you made up your mind yet? About what? Are you asking me? What did we discuss last night before you shut down on me? I did not shut you down. It was you that cut me off. You shouted on me and you shut down the call. And what did you say before I shut down the call? You called me names and insulted me. You said my coming back to Nigeria from the US has not added any value to you. My coming to Nigeria has added more to your burden. Did you not say that? That was not what I meant exactly. And what did you mean exactly? You kept on checking my phone from time to time. You kept on trailing me to know who I was conversing with. You've been too suspicious about any female that is close to me. For God's sake, Dedun. When you came from US to Nigeria, was it in your intention to police me around? And for goodness sake, did you call me back home to Nigeria from the US to despise me before your female friends? Many times you left me at home to keep appointment with one nonsense Wurola. And whenever I raise the issue with you, you say I'm being suspicious. Well, dami Larry. Oni kaluku lo ni were ti e o to ba lo ni were kan pamo wo alawo ku le mi na o o anyway emi o te ni were kankan na mi ni were kankan pamo. I don't have any madness at all. See, you better come back here so that we can sort this out. I'm sorry, I have a flight to catch. I think we'll have a better discussion when next I come. That's if your madness has calmed down. I don't have any boiling madness. Which flight are you catching? Last week you said you were in Benin. Yesterday you were in Abuja. And today you want to catch another flight. Which flight? Where are you going? Is this the way a woman should sit with her husband? Ha. Don't you think that your career is taking away your home from you? Let it be on record that whatever goes wrong in this marriage, you caused it. And let it be on record that you are a woman who never sat down with her husband. I don't sit down with a dummy. I am done arguing with a foolish man. I never got married to a figurine. I am done debating with a senseless woman. Nonsense. Yes, come in. Ura. Why didn't you pick your calls? I wanted to check if you are in the office or at home. I was just coming, thinking you should be in the office. I'm sorry. I must have been carried away with the load of work I have. I've been around since about 15 minutes. Oh. But your secretary said he on business card with someone and that I should allow you to finish your business discussions. That lady is somewhat rude to me at times. Sorry about that. She's simply keeping the ethic of the job. I'm sorry for keeping you waiting. I was actually having a conversation with a business partner
in Abuja. He said he has a flight to catch again when we have not even concluded the business deals on ground. So, I brought you lunch. Thank you. Oh, your wife has come back from wherever she has been. No, she's still wherever she is. She should just go back to the America she came from and allow someone to have peace. Are you coming over to my place this evening? No. Why can't you come over? I don't like what I saw the other time. Your wife suddenly bumping on me while preparing food for you in the kitchen. The way she scolded me with her big eyes. The way she stood on my neck until I left the house that night. By 9 p.m. It was a bad experience. What an insult. And I vowed that she either allows me to eat out of this cake or I steal the entire cake and have it for myself. You see, only you cannot finish this cake. It's just too big for you alone. You want to dare me? I mean it. She either allows me the portion or I carry the whole cake away. And I mean it. You cannot eat me, you. Ajanaku. Himi nani. Oh, mokin wa wasibi. O so fun wa pe on lo sadibogun. Lati lo gbe ja baba re. O dadibogun ton lo ba fi de pagba sin. O ko. O wa sosogbo mo. Ajanaku. Furufona. Eh. Ade pepe eja. Oh. Mo ti yi pada. Olorun ma je. Olorun ma je ka ri ayipada saida. Nibo lo yi pada si. Be tin wo mi. Mo se se gba Jesus Oluwa to ni gbala mi ni. Emi ti bo aso jagirija gan, mo ti bo sile. Be tin wo mi, mo ti deni otun, mo ti deni oto. Ke bo se dagboro mo, a mo ti ya to Jesus tin gbenu mi. Jesus won lo nbinu re. Wo Jesus won o ti ribi ti yo joko si o. Bo se wole na ni yo se jade. A jade. Iná ọjà tó dáka rẹ̀ lóṣogbo, ta ni yóò bọ̀ pa? Jésù ní òwe mi bomi pa náà ìgbà tí mo ti dáka lẹ o. Jésù ní bomi pa náà. O tẹ́gbẹ́nu rẹ! Jésù ní ó bọ̀ pa náà ọjà àgbòrò tó dálẹ̀. Jésù ní. Iná làbí kojú iná. Àwọn ọmọ sì ti ṣetán láti dojú ìjà kan àwọn ọmọ ẹgbẹ́ olóòlà lókè fi àlọ́la. Ìwọ náà dúró dé, àlọ́lóyà ó ti lọ. Ẹ bá ń bẹ àwọn ọmọ kí mọ́ lọ́jà ló kí fi àlọ́la o. Kọ́mọ̀ ti ẹ̀já mọ́ ni ẹni kí wọ́n fààyè wọn fún Jésù. Jésù máa gbinú ayé wọn. Ó gbẹ́nu dákẹ́jàre. Ọkọ̀ wo? Dáadáa wo ló ń sọ ní gbòòrò ẹnu báyìí? Ṣé wọ́n fún ọlọ́mi dìndìnrín mú ni? Oníkàwọn ọmọ máa lọ jà lókè fíà. Làákẹ́ tó ṣá Fisayọ̀ ládàá lórí nǹkan. Ká máa wòran àbí. Fisayọ̀ wo? Làákẹ́ ṣe ta ni ládàá? Fisayọ̀ kan náà. Fisayọ̀ àbúrò rẹ̀. General Hospital ló wà báyìí. Bí yóò kú bí yóò yè ló wà. Àyímọ́ àti Janwe
lo wa ni general ti o duro ti awon meje lo duro ti sibe beeni o wa ni ka awon mo ma loja lo ti yabo wo ogan wo eje ma san loke fi alola ko si baba were eje ma san gidi lo ngbo la ke sa fi sara lo ngbo nigba wo ba ro se sele awon megbe ologbo dudu lo gbe takada awon megbe wa beeni la leku wodo wo ibi ti won tin ja ni la ka ti fada wo re sa fi sayo lori ogan wo wo awon mo dodo losogbo wo ko dide ko ja lo la ke sa fi takada lori firu fo na ha ki lo fe ka se bayi awon mo ti ready lati lo ja pelu awon omo ologbo dudu a o si jo jija ola ni eje ma sun ah a si ti gbomi ija kala no bayi tori omi ija on ho gidi wo bakan na awon omo egbe egunugun won bo lati abe okuta ah gbogbo wa la si reti re gberan le ko dide begede o gbina ogan wo gberan le o dide eleru o sungi losan la ah lati lo fun dp letter ti e ni station o a de ti so fun won pe ija ta fe ja lola ko koloka rararara ede ayede kekere ni laarin omo egbe so omo egbe be a de ti so fun pe ta ba ti jaton ta da leru ta da itabu ni kon to yoju be o ya gbera ko ja lo ebi o tan ni no ja gbo kan ni ale ku odo lola o ebi lo re wa buro mi lewo san ni o emi ti gba Jesu ah ah o ba ti gba Jesu ko joba on ti wa jo jamo an de ka o je ah wow ko ban te a wa ta wa fe lo gbe jaburo re ngo to ba je pe tori aburo mi fi sayo eh na se lo jajaburo lola e ta ku mo fo lohun ba be yin e mo lo e mo lo e te ka fi ja fo lohun ja ka fo wo le ran e te ka je ko lohun gbe jaburo mi fi sayo ja Eni ba ti gba Jesu o tun ba won jija mo Jesu e si ni bi jagiri jagan jeje Jesu ma nlo ah ogan wo nkan da mu re didi gan ija ti mo ni won ja aburo enikan lo ko farapa ni mo lo luko won ti gun lobe lejika igo tun gun ba jo leyin nkan ogbon lo ni ko mo je dede orun re fi sayo nkan kan lo farapa o awon bi marun lo farapa o si geso lara awon mo egbe ologbo dudu laleku wodo lola beeni wo dide ko ja ma lo a o le fi ija fọlọrun ja o fun rara wa la o jija yi ogan wo dide era le o dide isolosogbo hey e wo ase de kuru na nigbe kan na to ba di agadangba tan ye ko bi o ni ka o en ba won ara bi wahala en bo ba ji se bi tin wahala won ba won dana bilisi ti won le bo mepa ah won be mi gbeyin ni eh oba ji se bi tin yo doju bo olofada mi ki lo n wi eh fi yen le ogbon nu le jo nlo emi agan lo ni fun owere o ma bi lodo won ni bi omo tuntun ah ogbon nle jo nlo yo doju bo dabi ah yo e fi le a je pe oba ji si binti o ti dana wahala kale na ah o ti ro ka wahala awa na o wa ba wa o be bilisi ti ndi se ri ohun ati awon ara le re ni won ojo jeje yonu ohun ba ti senu la je yo a je yo ni e fi le yo be be gbeyin ni Alagba ni Monica, ẹ ṣeun. Mo se pade pẹlu awọn agbagba luni. Mo n salaye awọn kankan fun wọn. Ni mo kan gbọ ti ago yin dun. Awọn agbagba ilu wo le tun ba n se pade. Se bi e ti so pe e o tun ni lo ba won se pade laafin mo. Alagba. Awọn egbe bomode oku ni.
Àwọn náà lọ́jọ́ kò sáájú mi tán wò mí rororo yìí. À ń ṣe ìpàdé pàtàkì kan lọ́wọ́ ni. Bàbá, àwọn wo ni ẹgbẹ́ bọ́mọdé òkú? Ṣé àwọn ẹgbẹ́ ìlú tún máa lè jẹ́ kẹ́ ẹ kọbi ara sí iṣẹ́ ìrere tẹ́ ẹ fẹ́ ṣe lájúgbogun báyìí? À ọ̀rọ̀ iṣẹ́ ìrere ọ̀hún gan-an là ń sọ lọ́wọ́ alàgbà. Ṣé bọ́kan nínú wọn sọ̀rọ̀? Wọ́n fẹ́ kí yín. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kí n kí wọn. Hello, sir. Ah, ẹ pẹ̀lẹ́ sà, ẹ kú ijọ́ mẹ́ta sà o. Àwọn ọmọ àti ìyá wọn ń kọ́. Ṣé àlàáfíà ni wọ́n wà? Bẹ́ẹ̀ ni sà, ìyá mi ò sílé. Wọ́n ti lọ sórí pélé mọ́. Ó dọ̀la kí wọ́n tó dé. Bàbá mi wà létò. Ah, bá mi gbé fóònù fún bàbá. Ẹgbà, wọ́n fẹ́ báyìí sọ̀rọ̀. Alàgbà. Ẹ ti yá Báfáwí bẹ́ẹ̀ sọ̀rọ̀ tán ni. Àwọn kan tẹ̀ tún fẹ́ kí yín ṣe gbé fóònù fún Lákúnmi. Ta ni Lákúnmi? Ẹ mọ Lákúnmi. Ọmọ ìyá Alábàrí. Ìyá rẹ̀ ni mọ́ ń tàbàrí fún wa lájúbógun. Ẹ jà àbárí rẹ̀ rí, Alàgbà. N ò jẹ́ àbárí rẹ̀ rí o. Alàgbà. Àwọn ènìyàn a mọ́ wá láti apènà láti bẹ́ṣe ró. Láti wá ra àbárí ìyá Lákúnmi. Ìtọ́wò lámọ dídùn ọbẹ̀. Bẹ́ẹ̀ bá jẹ́ ẹ ò lè mọ rírì ohun tí mò ń sọ yìí. Àbárí ìyá Lákúnmi. Bàbá, ṣé bí ẹ ní àwọn àgbààgbà ìlú lẹ̀ ń bá ṣèpàdé ni? Bẹ́ẹ̀ ni, mo láwọn ẹgbẹ́ bọ́mọdé òkú lájọ ń ṣèpàdé. Láti bí ọjọ́ mẹ́rin báyìí ni wọ́n ti mọ wá sílé mi lálaalẹ́. Tán bá ti jẹun alẹ́ tán, wọ́n ó jókòó tí wọ́n mọ sọ̀tàn bí bẹ́ẹ̀lì fún wọn. Wọ́n bá ti jẹun alẹ́ tán, ọ̀dọ̀ mi ni wọ́n ń sáré bọ̀. Ìtàn bíbélì wo lẹ sọ fún wọn lálẹ́ yìí? Ìtàn Olúwa Dáfídì ni o, àti Gòláyàtì. Gòlá òmíràn, Gòlá Ògùnmọ́ ta sọ lò. Gòlá Ògùnmọ́ níyè nínú, àdìkákàdì kúkú bí rẹ̀. Alákàpọ̀ ẹ̀wù bíi táyán. Alàgbà Jere Mọ́yà ló ka ìtàn ọ̀hún fún wa. Ẹ wo, ó dára kẹ́nìyàn ò gbẹ́kẹ̀lẹ́ Ọlọ́run ju gbogbo agbára ayé lọ. Ọlọ́run tóbi lọ́ba o. Kí lẹ rí? Bẹ́ẹ̀ ni, Alàgbà. Òmíràn ni Gòláyàtì. Làwọn ẹgbẹ́ rẹ̀ ṣe ń pè ní Gòlá òmíràn Ògùnmọ́ ta sọ lò. Ògùnmọ́ níyè. Alágbára mọ́ mèrò bàbá ọ̀lẹ́. Bẹ́ẹ̀ bá rí bó ṣe ga fíofío. Kò sí yàtọ̀ láàrin òun àti èrè Nebukadi Lásárù. Òun lásájú àwọn ọmọ ogun ìlú Finásílẹ̀. Ó dì hámọ́ra ogun ni. Látòkè kanlẹ̀, fìlà irin, ẹ̀wù orin lówó. Nígbà tó tiẹ̀ kọ́kọ́ yọ sáàrin àwọn ọmọ ogun ìlú Finásílẹ̀ báyìí, gbogbo wọn rọ sẹ́yìn ni. Àbí àwọn ọmọ ogun Filistini lẹ ń sọ, bàbá? Bẹ́ẹ̀ ni, Gòlá òmíràn àtàwọn ìjòyè ìlú ni wọ́n ṣigun wá. Wọ́n bá taari rẹ̀ síwájú, bí kò lọ sàṣojú wọn. Làwọn ọmọ ogun ìlú Ísírẹ́lì náà bá taari aṣojú tiwọn náà, wọ́n taari ẹ̀ bọ́ síta. Ṣẹ̀tì nígbà tá a tiẹ̀ kọ́kọ́ rí àwọn aṣojú ọmọ ogun ilẹ̀ Ísírẹ́lì gan-an. Ẹ wo, kò sẹ́ni tẹ́nu ò yà lẹ́nu nu wa. Ẹ mọ ohun tó ṣe gbogbo wọn káyé fínú ọ̀rọ̀ ọ̀hún. Mò ń gbọ́ bàbá. Ṣé rí, nígbà tá a tiẹ̀ kọ́kọ́ rí aṣojú àwọn ọmọ ogun ilẹ̀ Ísírẹ́lì tó jáde, tí wọ́n rán jáde, wá pàdé Gòlá òmíràn. Gbogbo wa ló yà lẹ́nu o. Ó yà yín lẹ́nu bíi ti báwo? Ta ni wọ́n rán jáde? A mọ̀ dáa fún yín o, Alàgbà. Ọmọdékùnrin kan pín ní sín báyìí ni wọ́n rán jáde. Bóyá lọmọ ọ̀hún gan ti bóyá ló ti pọ̀ ọmọ ọdún mẹ́wàá. Ọmọ tí ò ti parí ìwé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀. Ọmọ gbà lọ rẹ̀ kọ wá. Tí wọ́n rán láti wá pàdé Gòlá òmíràn. Ògùnmọ́ nìyé. Kí ló dé? Àwọn ọmọ Ísírẹ́lì ò ní balógun ìlú ni. Alàgbà, a mọ̀ dáa fún yín. Yòòbó a mọ̀ ṣe ń bèrè nu. Wọ́n kúkú lọ́ba wọn ní joyè. Wọ́n ní balógun ìlú. Káfíyàn joyè àwòdì kó mọ̀ lè gbẹ́dìyẹ. Ẹ wo, bí Gòlá yá àti bọ òmíràn bó ṣe yọ sáàrin wọn báyìí, gbogbo wọn wọ̀ sin bí ọbẹ̀ parun ni. Ó tó di ti oṣù kan tí Gòlá fi ń lálé wọn. Bó ṣe ń pọ̀fọ̀ bẹ́ẹ̀ náà ló ń kó gidi. Wọn ò lè mí pẹ́kẹ́. Àwọn ọmọ Ísírẹ́lì kan jókòó sí abẹ́ àti bàbá kan. Ọba Ísírẹ́lì náà ń tiẹ̀, ó jókòó sábẹ́ àti bàbá kan.
to se ju pako bi oko lo e ti odun o ba kan lasan lasan ba ti o le tun e die ah baba ki lo wa se won to je omode pinishi ni won ran fade go la mi ran awon mo to se won o awon to kolu won o boya awon ota awon gan lo nsa si won ta lo mo won kan ka awon ogun jo lasan bi inu ri won le dun peke are ona kaka nfo won gan o na lo joko sabe igi agbalu mo kan to to wo pako bi malu robe boluwa dafidi bo se bo bo se roju bo se lo bo se lo soju ogun nu to lo won lo gbon ya won nu won ma buku ko lara gbogbo awon ara awon ogun ilu o lo doju da ko go la omiran abewu irin wuwo abewu abewu rugu wo bi irin ah praise God ki lo wa sele nigba ti omode un ko doju ko go la yati ka ma fo papo lopolo peju alagba eleru mosungi eleru eleru sugi bawo se won ko eru wa soju ogun ni ani begede gbina loju ogun ogbina loju uja ki lo sele ah ase koriko teniyan ba foju tirin mo fo ni loju alagba okuta lasan lasan ni David so lugo layati o tan kayefi nla David o lo ofa abida rara o rara o ani oko roba ti David fi mo npa langba kiri legbegbe ogiri okuta lasan lasan ni David so lugo layati se lo okuta o wonu agbari re lo o jari lodi keji ha okuta wo ori omiran lo sira bayi lo wonu agbari re lo lo jade lodi keji afifi ri dada afiwo praise God omiran subulule be ni oku finfin okuta marun David mu lowo e oko soso giro bayi lo lo David ba faida omiran o yo ninu ako yo ba gboju soke lo pariwo oni ni oruko Jesu idahun ni paun lo ba fowo mejeji gbe idasoke afi seun lo ba ge lori ha ori David ah ah ori David ba wo alagba ori David ko ah agboju loluwa ki jogun ofo a lori Goliati ah Goliati agun mo niye agun mo ta so lo ah hallelujah awon nilu ba kilu mole alagba awon nilu gangan atolomele atonibata na ba bere si lulu e wo bere bo se nlu baba bawo lawon nilu se nlulu won ohun ah eyin omo se gbagbe bi ayi so pa awon nilu lulu ni jona rara o aranti na ba fi lu kori wipe dedendendendendend Kini itumo elu ti won lu yen awon onilu bere si filu korin ni won ni oju ta la seju ala seju owo ta la seju ala seju iya ta la seju ala seju oju ta la seju owo ta la seju ala seju iya ja la seju ala seju iku pa la seju ala seju alagba e gberin baba emi na n gberin ni bi o gbogbo awon omo ogun israeli na ba kijo mole ni won bere si jo lo saarin ilu ti won korin tawon ni gangan atoni ilu ti won ba wa soju ogun lo bere si lulu kikan kikan baba se pe awon ninu lo ba won lo soju ogun alagba se be mo pe lati jo ile yoruba ba won logun ba lo soju ogun bayi awon agbole ayan a mo tele won lo soju ogun ah awon ninu ba won mo ise lo soju ogun won jagilu gangan won dabara lu sekere won jatelewo lubata won fi jopo eta
ijo ni won jo darin ilu won ti e lawon omo awon egbe obirin rere ilu atawon iya loja gogo won kora won jo won wa pade awon israeli ibode ilu ha awon egbe obirin ilu ati awon iya loja na wa pade omo ogun israeli nikini awon egbe awon egbe obirin rere ilu atawon iya loja ton gba ilu ta awon na gba ilu won gba ilu ti won loto won ko awon ninu wa pade awon israeli ibode ilu ni tanta anko tanta gele gegege ti won ti orin bonu te bere si korin wi pe Saul pe gberun David pe gbegbe wa Saul pe gberun David pe gbegbe wa Saul pe gberun David pe gbegbe wa baba kilo wa sele si awon omo ogun filistini awon ni fitinanti won ba ti ju pada sile won ni igbaju igbamu ni bata babo latode iya ladajibo won iya lati je yalu ah ogun la olorun se fa won mo awon mo fa fa do mi onda fa se won mo ke ale ti lapa ni won me ale ti lapa ni se won so ma gbon won gboro de olodun alayo atamo se won so ma pe ko ma wa do abejo ye mo eh won iya ko fa je be mo la eh won farabalẹ hola yo tan hun o fara ni omo fara ni mi eni ti aye re o ba fe baje ko mo ba yo omo je fun mi eni aye o ba fe daru ko mo da yo omo ru fun mi ah hola yo tan ki lo de ki la pa wa po eti ire to di ti o fe gbo na ngba won o ba fe lu o pa eti ire o ya aya so iya ti je be be yo je lo ni mi ti mo ku fun abare baba se ko si o e wo alagba oluwa ge mo mo ni so sa dede ja wonu ile to wa fa omo re fadumi to fa yo ko laarin awon egbe re alagba bo se ni jeta re o to sa dede fa omo yo ko laarin awon egbe re keniyan kan kagidi bori ko kagidi ori bi farao eje ya pe ke ba soro nibi titi je paronu e podo fun e ko ba ke ba soro ko eyan gboro mo baba yi lo pelagidi ko mo ri sinu okun pa bi ti farao o eni suru fun gan ni o ke fogbon balo e ba soro tori bo ba ronu kuwada inu okun pupa lo na ma ri sibi ti farao iyo gboro mo bagidi lo bi eleyi ko mo se gbe sokun rara baba e ma soro bayen mo olorun a saanu fun agemo koni rin sinu okun pupa to da e mo binu alagba inu lo bi mi iya to fi je mo nti poju o ti poju iwo kan jati jati omo lase keje aja ni o hey ki lo kemi pelu laye otan papo ere ki la ja pelu ikun kini ajo nse hey owa lo ojoko kabe hey ojo en to je wi pe i mo dana sun na ni idi eyan meji bayi lo ti dana sun soju mi o dana sun en ba lo gba wo bi won ninu koda o si dana sun asin pa bo lomo pe hey iwo na fe jona hey baba mi mi o le jona mo omo jesu ki n jona omo esu ni mo n jona lorun apadi kini orun apadipo orun karahun gbin ni iwo eleti didi omo ni ibi ahin lo wa ori re ti o pe hun yo pin gbe lebi bayi ejo ba mi mo ti mi munu yara osisan bi ejo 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 ba mi he wo ibi o wa daro lare eh sori bi fa fun nke bo ba ku le fa ibi to gba wa na lo gba lo sori ti arun mo le an baba mi bi an ba po kile o to mo ko ba lejo nu eh ngbo ba wa ha ori e ti o ki o pe eh ogbo ejo ba mi mo ti mi mu bi be ejo ba mi fadun mi ninu ifa lo fi o fun mi omi won lo mu koda ngba ta gbe bi re omi won lai we o dagba eh ngba ti ya ba jo tebi po to gbegbe omo ju ori re ti o pin yo pe ejo ba mi iwo omo to je pe abi le fa ori opon fai na lati wo dagba o wa dagba tan o wa ni o sa jesu rada kan lo mo tele eh bo ba ti je yun na ni o ni omo tele wo ibi o sun mo jure lodo so awon baba mi bo ba wa ri nkan kan ti mo ti ko to ti gbagbe obere lo won won salaye e fun bo ba si je ko bibeli to lo ko lo na ni yo fe salaye fun o ma salaye fun ani kokan eh gbogbo e na ni won ama ha ibi o sun mo jure eh o wa mo bo bo ba si bu nje fun o je e ko mu mi si odo ro o ma mejo ejo Thank you.
Hello. Hello. Atutide. Hello, who is this? Guess who it should be. Dedu. What? Where are you calling from? I've been trying to call the person that is supposed to pick me up, but she's not picking up her calls. Can you come get me? They do. Yes, are you coming or not? They do. Ha! Okay, I shall be waiting for you. Thank you. Olori o, lolu beja mi.